Je vais faire un tout comme ça. Ok, on va. Ok. Ah. Ah, ok. C'est good. Chadjoua. Adjoua. C'est bon. C'est bon, Rani. C'est Kali Kali. C'est Kali Kali. Écoute, je vais te dire. Je vais te dire. Je vais te dire. Et on va aller me dire que vous ne savez pas. Ah, je ne sais pas. Ah, mon doux, et nous, on va se dire que. Eh, on va se dire que. Que vous avez un petit tiri tiri, tout tout tout, mais dit. A ton tiri si, mais dit, mais tout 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 tout. Et pas en fait, mon monsieur. Oh, j'ai bien, mais on est con. Eh, ah, elle est fille, quand c'est que nous, on Oh, j'ai mal. Gege bi oruko mi lulu ki lo seje o da ba owo nko ah baba mi ni yo ti ye yin o ti ye mi be ah o ti wa ye mi bayi koda o ti ruju patapata ni ki nla ni edakun eh ngbe nbo ni si te mo owo fufu bo bo ba je mi gbogbo eyan ti nwa nu ton mu ton gbe inti ni ti bi pa da lohun wa pada lo le lo so fun baba re pe ti o ba ti mowo le olo o ko so ti o koda ko ma tutu ki gbogbo re gbona ko so ti ni ebe di baba lolo o je bi ko ku o baba lolo ko di baba lolo loju mi na wo pa se fun ja lo je ki ro ti o bi la je o se nto gba na ebo le eh apa go ebo ori o And you walk by Baluria, she. Say, good. Oh, Jarry Baba. Custom my in one now. Where I can live for. A gemma shanting. And it's on my batsy again. No one. Told mamma for what you a promote stag and beauty. Oh, town with motor gay. You don't get a call once, huh? No problem. Ah, say, good. Olorun mo gbadun eja yin ni gan Olorun e se mo dupe o ko si mi ki mama wa bi ah eh Olorun Olorun ka ta si o se ko ru o ma yin so nkan kan yin to bi ena yin na bi ofo ko si to ye ni na o de bi le kan o le ki ni eran se ki lo sele ah mo de bi o eh ki lo ni mo so mo ni ko agba nkan kan fun mi la ba le ba le kori ki on pe e ma ba te mi je e fa ba mi e ma ba te mi je mo gba awon ni mi bebe ba te mi je eleda ma mi o ni je mo gba nbo mo ti adi abate mi je iyan na oja se mo fa lu ti e ni se ga ma ni ko ye mi o ko ye mi bo ti wi gele be lori o gba omode bi
tori emi emi o ki fun ni oti tutu meji kan gbigbona meji ki tu wa fe yo kan si to na o fi te awon to wa na le sanwo o tutu gbogbo orisi oti oto ti meji se di repetera in ba mi eyin le ni kin ba yin gba tiri tiri to tutu meji eyin kin si gba oti orisi meji mi mo lo ki lo de ti ri be emi mo fe meji to ku o ni ti ekun o si je ko a ma so te o ko mi o wa gba pe igo ti ma hun o gba gbogbo ni te igbe kale bi four crates e ti so yen o tun wa ni ko wa gba mi se ba temi je ni e fe gba gba lori mi ni ah ndo ba ti ndo lowo na la ma jo lawon e o si to gba o fi lu si kan ti o crate oju merin lo bi marun la je le o ti to marun o ti to lo kan ti olorun se mo emi gan mo tun sika aye mi o won ti ba to ta mi je won ma ti bo ta mi je o won ti gbagba lori mi o da emi o ba yin roro o e wa ma lo e ma lo e wa e ko e ma mo ti se ipo mi nina kan pa ruwo le leyin lori o se ko dun be ni mo so fun e gba mi e ko se ko dun kini mo ma se ba mo ti so mi ro pe a ko bodo ri be pe abi ko de bi ni po mi ora sa mi ni go meji kin te ko lo fi re gbe na gbogbo ti baba mi kin ti mo ko tan le na wa bi ma ho ri iwere sile mi o se ko dun ojo ojo kan bo ojo ojo kan bo ti fo peran to pele o lo ta ti o ni je ni be ni si ni o ma ni ajo bere bi ni o ajo bere ajo sibi ni ajo sibi ni o o ti se nge mi bo eni ma so ni do lori buruku na ni o ko fi bu yan ngba o ti je pe to oju ni ni mo ti wa si ni o na lo fi ye kin ti le fun pa loju yin iro le pa e mo de ki lo de cos what kind of rubbish is this? So le joko ti te nge. Be se wa. Afa mo ke ma ni fa lo pian tu. Ta lo ga mo gbe ti ni. Mo ra re. Mo bi ti wo. Ni wo le re wi gba tu pa ba nku lo. Fe pe le. E ko si na lo pe re jo. Ati baba ato mo o le yin jona bi isu si sun. O le ra nu gogo. O se ko nu. Sa o le ti ri awon refract customer ina. Ẹ má máa bínú sí mi. Àwọn àròkù wèrè tá a rò pé wọ́n bá ń gbé láàárín àwọn èèyàn ó ṣeéṣe kí wọ́n dé èèyàn máa ní kọ́lọ̀ máa ṣàánú mi ni. Àwọn olóde mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kọ́lọ̀ ń ṣàánú mi ni kí gbèsè mi. Abẹ́rẹ́ bàbá yẹn bàbá tó yẹ kó ti kú tèmi tọ̀la ó kàn náwó àkáńdẹ̀ tó ti bọ́nú ẹja tí mo ń jẹ. Ẹ wo ǹjẹ́ mi ní kọ́ wá gbé kúrò wá bí ní báyìí No, don't, never mind. Uta. Tita ẹ máa pawọ́ orí ẹ. One na lo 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 lo, the other na ibẹ̀ di ye. Ṣégun! Ẹ bá fọ̀ ẹ̀ yọ. Ẹ bá fọ̀ ẹ̀ wá o. Ọmọ ẹ̀dá bẹ̀ wá ẹ̀wá ẹ̀wá a ti ń pẹ́ àyè. Fèsì ní kunu rẹ̀ nínú rẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí ààrí kan fèsì kún kún wa. Kí ló dé káàrọ̀ bá sùkè ààyè wa? Àti sanwó rẹ̀ nígbà tí sọ di pé bẹ́ẹ̀ bọ́ sáfìsì àti sáfìsì. Kẹ́ẹ̀kẹ́ fún àlọ́ ti. Owó ìta ìgbé ẹ̀ o rẹ ti sọ pé bẹẹ bá sọ tilẹ pé fún mi láti èmi afúnilówóògbò mẹsàn án àìgò mẹfà káwọn mẹta mẹta ẹ wá fowóògbò mẹfà ẹbí tí owó tilẹ. Nínú kírẹ́ẹ̀tì náà abẹ́ ti dàgbé mi fún ìpè ṣe kú mọ. Bẹ́ẹ̀ bá sọ owó ìlú wà pé kí ló ṣe èmi lọ́tí wá fún mi. Ṣé kò lọ? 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 Ṣé kò lọ?
Papa, no more.
Ah, c'est bon.
olowo ti mo rodo e shama shama e ma won ju siarin na won na tun fe lu mi mo o ji siarin yin e jo se mi fa fa bale e o ba se yo la la pe won se mi lese mi mo pa le la la o se shama shama ijiya lori shama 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 ijiya lori o siarin yin shama e sarida o lele ni mo o ji yo se mem o ti sai to beni beni steering wa o be kan ni mi mo ni ja ni mi be mo se di ti ah i was standing lo lo se bo lowo mi kan o san le o ti yo ja ni emi yo o ti yo ja ah e be lo lo emi yo o ti ni be sa awon ni eleni awon yan ta mo won se wa nto bi steering wa fun awon people wa wa to ba te bata mo le like sekudun oju oni ti o sori oni ninu mi doju laye ni bi pe ija ti nbe laarin mi ati o ti pari loni bawo bo wo mi ba ba pari ija ti le bawo la si ja mi o ti ton ti tonu ami ti gbagbe gbogbo yin ah ni ja mi mo emi obe lohun ja ere la fo ma yo si a ma si ni nkan kan mo fe so ba ti joko nu le n tawon yan pe sekodun mu pepe suwa sekodun meja wa te n pe ko mo seja ko si kauteli ni mo ki lo sele ti o fi si gbogbo nkan ti ma mu oti dun hey emi mare o awon to je mi lowo ti poju o ti eti wa su mi n ti e mo kini mo le se awon ni gbese lawon eyan awon eyan ya were gan won je gbese le oloti won wa ma lo mo gogoro baba bi won la won fo gogoro le otutu lo ni gbese ti pon le oloti ma gba won lawin mo ebedi iwo lo nse bayi soro nbi won na je gbese bi tele tele kolon to gbadura re ko to sese tu nisin se kodun gbagbo eyan gbagbo eyan eyan ti da fe en tegun fi so awa ba ti wa emi ma san gbese ewan mi ah emi be ma ti ro emi san gbese ni Olorun nisi Olorun ti de ba o ti da ba ajo ti mo si tun da na ni o jina won ti ko fun mi o nlo je ndraye raja si shobu su mi sekodun on dajo sekodun ma dajo ma lato ni lo bibo emi ni ko ma da ma da mi bi ajo won ba ri mi o ti rajo ki lo ku ah be ba dajo bo le yan fe fi gba emi owo gangan re egbe di owo baba lolo owo re o wa ma to se o to lo in wa le so oro wa n gbe nu ojo mi ra bi ti ogere ki mo tan
mo ti wa ni sin mo le kara mo ni fe mo fe ko da ye be di eh be ma toju e gan ni abe ro lohun eh binu ti ri lo bi yan emi na nwo lati ye jo ni abi we be di ko mo nreti ko kan le kun gba to si ti kan mo si ya gboju mi egbe ah mo daran ase mo ti so nkan nu ti pe ha aso ye nti ma je dodo ti pe e gba nkan ori mi o kiri ko ma ba di pobirin ni okoko mo ni ewo egba mi o ye wa da bi nkan mi o soro ah be yan ba lu ori re pe o ma so wo ba ni si but wa wa o ti da ye bebi eh mo ti fe omo ba toju lolo ako ati waju eteyin ni mi mo Jesus se ti wa kan ni o ti wa te ti wa la o so o ti sile ko o ni gba anjara o wa gba run kare la sikodo sikodo emi re sikodo emi ni kare a ma ri pe eh o ti ya no no agbara yi foko to e ma wo e ma wo tele mi gere re o agbara ni suwo ko si yonu kuku ko be mi na lo fe fun ko gbogbo e le laya le kon na gba fun 1000 fun 1000 be fun 1000 be gba kini na fun 1000 he get the two men they no get his sense at all. He get it two men, they no get it walk at all. One na lolo, the other na ibedi. Owu ti baba gbon lo mo ran owu ti baba gbon lo mo ran bata ti baba wo lo mo wo aso ti baba wo lo mo wo won wa so da so egbe da aiṣe akai ojo kare na ko ara re eyin ebe bi se gbonu o ti ti tun ti be ele to fun se o tun daya ba mo ko lo mo le je ba le ta mo ti de so te to ga ti mo ba gbe lati mu me ah ero na ba mo se ara ni o so ah ko to re ara ni o se ti ka de si ba de ti o ti o so si mi la ti ba si pe eyin ati baba mi ti ro to mo ba ko ko mi ri ri ma ko ko da ba wo ero usali wa o lo si o kasi owo buruku onu gbe o abule won lo ba igbo wa ni pe wa awon ko to be o lo transfer lo ni ti re le ko je o to be ya asu emi de mi o mi ti ma ma o mi ti ni mo ti wa e mo ko ni o ko ni le je mi je o e mo e ma je o mi lo ja e ko ka le e se e mo pe mi te ti mi ja o mo ja o so if you see now pataki mo do yin na se ko ru ah aba o le se so ro bayi o wa ni e bon de so ni mo da won yo pataki lo so if you see now pataki so ko no san ba me se competition baba me mo gbe o ila mo gbe le ti e mo gbe ah se bi no ni e ma binu se bi wa je ni oje emi bayan ti competition o ti sa ni o ti lo wa mu ko mu ti re won ba je ni ke nju la ah awa ta nje ta nje resi do nje ta nje resi mo ti se komo pa te si a ni yo go nu mo wo sa le wa o si o ta le wa nje e mo a se e mo a so they no get his sense at all he get it too. Kilo Saliwa so ni o sari mi wa ni won ni lo peja fun customer ni ah aya mi pada wa gbo wa gbo mo aya mi pada wa gbo wa bo se fie yi a ke ihale nse lo jo nkan mi loju mi
dakun mo mo si ru ere dakun bo wa ni si dada luwa salafia ni salewa salewa sokin sakisi ara lati jo ti mo ti da omo ti mo ti fuju mi gan ni re ni fe re ti mo fuju so fu ara so mo fi gugu e so fun o si wu side odo mi kini de emi o mi woju aboro woju ni kin kokoro na bi apolo loju olohun ni jararun o ni kokokuko lara mi lai lai nkan ayo lo ko lara mi dakun mu kini owo re le pa mu le na se se ni mo fe le yo ni nti o gbe mi wale ni gangan isu yi ba se jo wa yi ati jina sira waju mo fe ki mi ati ka mo si wole wode mo fe ki mi ati mo sungi sina ka suna sigi ka farun waju po mo ti pako je nwedo so be so fun mi pe o notice ya temi ati baba ti e ki lo se nkan ton ba mi so na ni se pe ba mi ati ya re n se nkan won se ah igbo aye won ni won se e igbagbo ti baba o si gbomo la o dakun bo ba ni fe mi ti mo ni fe re je ka mo se ti wa ka won no mo se ti won iko dira won lowo so dira won lowo ni ko so ala to ba ti le toju mi problem se pe o ti mu yes yeah ah se bo gba mo ti gba aye re o di baje sori n to se oludumo mi junu latojo ton ti bi mi sile aye mo ni fere fun kan ton wa se se super bien hugi mi dakun dakun hugi mi ha how to do sami je sami je sami ah mo ta se bai so mo ta se kin fi han pe gbogbo e ti bere na ni ni kan ko create your ticket wa fun mi ba mo create your ticket wa ah omo yi ah je saliva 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 kilele se buwu to bere lowo mi ni eh kuku iwo na kuku fe kan mo pe ati si faji ka kiri a si gbe uba dele n to ku lowo mi ni si gbana eh to ba dola won si be pe lo mi won ko le olo ti be mi ati e na ni sa se se nse aye po ni a se mo sa aye po tori ko ma se dada ni o o da keyan mo da mi waju so ri pe iru ale yin si to kokko wa mi wa ah nkan sele ni je mi gidi agbiyanju a fowo mewe wa jeun o da be o ton le se ton se o da ko sinu laga o ah emi na ti ri be o ti wa de nisin kini nkokko fi salejo oh laju gbogbo nkan ta ti je ta ti mu ni shop won mi le mu kankan mo o se se wa le mi ni ko se kankan ah epe la ma fi wepe ke tun lo ni nle ah ile yo iro ni ah ma jade lolojiji lolojiji o ma jade nta ba ti amu ta yoba kan emi na wa yoba kan a ma korura wa gbigbi ah oro ke yan fi seru nkan bayi be ri ah beyan ba ma mura soro ara re nbi aye de nti awon ma kekeke un igbo la won ma fi bayan se ya ke no mu kini yo awa bere se lo ni pere o ale o ni ayato idaju o ni se eko kajo ma yata ya yo yo ya ya niwo bi mo tin se tenu to du o ri rori ti sale lenu ah o gaju ka le la tanu lolo tanu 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 anda
keji no no baba mi ma baba re iwo omo buruku oni o ti re ku ma baba re farabale kilo ni se be ni eni abiri ni iru ni e ti penta je o be ti wa ni si afeni mi tan ba le mo lo lo sabu ni olu afi oru ma rin bi oro mo ti gbo kilo sele atun ti fa fi kun ruko yin eh we kilo sele ki suba o mo lalejo alejo mo lalejo ah lalejo awo ya awo ya te wa lejo Saliwa, ma tiju ko si tiju nkan be. A se o tiju. A jale. Abi, o ba jale ni sini ma ba wi. Nkan re lo se abi. O sa ni mi lojo ojo yi. O mo nto se Saliwa. Eh, ko si wala. Eh, imi na la lejo. Eh, eyi ni la lejo. Ma lejo. Mo je yi. Mo la lejo. Eh, mi ni la se. Eh, mi. Alejo. Bo la si wa sibe. Eh, iya re ni. Iya re legbo la Saliwa. Ah, yo ni mo daro. Ah. Ke na ta na mi o ti. Ah, ewo ni da na bi. E mo ta si bi. Ba mi. E mo ti mo si mo n fere yin. E mo n gbo si mi le. I understand the lo mata. Se seri omo yi o godo je ki seri a fe ki ya re mo pe omo iwa bi. Ego na ma kan kan. Ro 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 ro. Nta siri. Ewe yin ati ya re, esun pa lo. Egun to ba se jade ti ku la o. Emi agba. Ohun na kan se ah, eja yan gun. Emi o le sun pa lo. Eyin ke mo pa le lo sun. E ku ya ni. Ah, ite se yu da. Ku ni oda me. Okun ta se o bo di. E ki la si oku te se o yo ta fun. E wo ko si kan ndende Saliwa. Ndende. Pa me si lo understand. Mi le mo le yo. Kí ni bí ohun yà ti panà? Kọ ṣé mo mú ní ẹnu ìgbàlẹ̀ tó ní yàrá tó pọ̀ ni? Ẹ gbà tí o tòun dágbà yàrá tó pọ̀. Yàrá kan pálọ̀ kan sáà ti ra inú ayé. Ẹlù sí àbẹ́ káwa lò bẹ́ẹ̀ di. Ṣé mo lè gbádùn yà ń sórí sí à? Tọ́ lọ́dọ̀ gbáde, mo lè gbádùn yà ń sórí sẹ́sì àgbà. Ok, ó ti yé mi, ẹ mọ ta. Dọ́kun mi jẹ́ Baba I ise akunwo jo lolo na basa basa ebe na oso ebe na oso wa wa ba yesu ese ti mo nwo ti omo mi Saliwa kile wi ese yi jo ti ba ese yi emi mo ra fun Saliwa Saliwa ko yo ewu iyawa e moju ku nbe ke wole ke mo lo si tesi mama won kan ma je nro wole eduro e je nroju eni te gbe wale alejo omo mi se ri iyawa se roju omo iko se ri o bure wa ko si da kan ma riru oju bayi mo mi e dakun bo ba siju ni se oro lo pe ese to da to bayi o le bure wa e je nroju oju logo oju to bo edi ti baje ese kan da ni ese lo ngari to si ese ni ewa o gbo la to ku balabala ni ebe fi ni suru jare ha je ki nwa wole ro mi wole kokon awa merin fe oru sun nu le oni mi ni roju eni kerin bi ba roju mi wole mo lolo ah wo bi wa ko so ran be mo ah e wo Saliwa ni yeah oh ah ina gbe oni ah ba mi e ti bawo je se ko ba keke mi ke ko ba ka o wo mo lo e ti bawo mi ma so ran o to mo ko fe ja se temi e ise temi na ti baje bayi ah mi o tun se se ni Saliwa ki lo wa de mi mo mi ejo lolo lo mu mi wa le mo gbe wo wa ba mi lo employee ba mi ni ko ba ko mi we ma de pe omo lewe lo egori bu wo le ko ra yin lale
laago melo o ale ni nkan ma wo ri o mo ma doju ti mi o serious lo san e gbanu buruku so ati baba ato mo yin ha gbona se bi ti mo roko sinu ye ki wo na tu wa roko sinu agbole be oko be po ni la be ru le kan na ha mo gbe iru ti ju wo re se ko de eya ye e de fu eya ye Baba.